Malaki orí kìíní. Ọ̀rọ̀ ìmọ̀ ọ̀rọ̀ Olúwa sí Ísírẹ́lì nípa ọwọ́ Malaki. Ìfẹ́ Olúwa sí Ísírẹ́lì. Èmi ti fẹ́ yín, ni Olúwa wí. Ṣùgbọ́n ẹ̀yin wí pé, nínú kí ni ó fẹ́ wa? Arákùnrin Jákọ́bù kí Ésáù ṣe, ni Olúwa wí. Bẹ́ẹ̀ li èmi ṣàfẹ́ Jákọ́bù, mo sì kórìíra Ésáù. Mo sì sọ àwọn òkè ńlá rẹ̀ àti ilẹ̀ ìníní rẹ̀ di ahoro fún àwọn dragoni aginjù. Nítorí Édómù wípé, a run wá tán, ṣùgbọ́n àwa ó padà, a sì kọ́ ibùgbé ahoro wọn nì. Báyìí li Olúwa àwọn ọmọ ogun wí, wọn ó kọ́, ṣùgbọ́n èmi ó wó lulẹ̀. Wọn ó sì pè wọ́n ní agbègbè ìwà búburú, àti àwọn ènìyàn tí Olúwa ní ìkọnu sí títí láé. Ojú yín ó sì rí, ẹ̀yin ó sì wí pé, a ó gbé Olúwa ga láti òkè agbègbè Ísírẹ́lì wá. Olúwa bá àwọn àlùfáà wí, ọmọ a máa bọlá fún baba, àti ọmọ ọ̀dọ̀ fún olúwa rẹ̀. Ǹjẹ́ bí èmi bá ṣe baba, ọlá mi á dà? Bí èmi bá sì ṣe olúwa, ẹ̀rù mi á dà? Ni Olúwa àwọn ọmọ ogun wí fún yín. Ẹ̀yin àlùfáà tí ń gan orúkọ mi, ẹ̀yin sì wí pé, nínú kí ni àwa fi kẹ́gàn orúkọ rẹ? Ẹ̀yin fi àkàrà àìmọ́ rúbọ lórí pẹpẹ mi. Ẹ̀yin sì wí pé, nínú kí ni àwa ti sọ ọ́ di àìmọ́? Nínú èyí tí ẹ̀yin wí pé, tábìlì Olúwa di ohun ẹ̀gàn. Bí ẹ̀yin bá sì fi èyí tí ojú rẹ̀ fọ́ rúbọ, ibi kọ́ èyí nì. Bí ẹ̀yin bá sì fi amúkùn àti ọlọ́kùnrùn rúbọ, ibi kọ́ èyí nì. Mú un tọ̀ baálẹ̀ rẹ lọ nísinsìnyí, inú rẹ̀ yóò á dùn sí ọ, tàbí yóò á kà ọ́ sí, li Olúwa àwọn ọmọ ogun wí. Ǹjẹ́ nísinsìnyí, mo bẹ̀ yín, ẹ bẹ̀ Ọlọ́run kí ó bá lè ṣe ojúrere sí wa. Láti ọwọ́ yín li èyí ti wá, òun ó wá kà yín sí, li Olúwa àwọn ọmọ ogun wí. Ta sì ni nínú yín tí yóò sé ilẹ̀kùn? Bẹ́ẹ̀ li ẹ̀yin kò dá iná asán lórí pẹpẹ mi mọ́. Èmi kò ní inú dídùn sí yín, li Olúwa àwọn ọmọ ogun wí. Bẹ́ẹ̀ li èmi kì yóò gba ọrẹ kan lọ́wọ́ yín. Nítorí láti ìlà oòrùn títí ó fi dé ìwọ̀ rẹ̀, orúkọ mi yóò tóbi láàrin àwọn kèfèrí. Níbi gbogbo li a ó sì fi tùràrí jóná sí orúkọ mi, pẹ̀lú ọrẹ mímọ́. Nítorí orúkọ mi ó tóbi láàrin àwọn kèfèrí, li Olúwa àwọn ọmọ ogun wí. Nítorí ẹ̀yin ti sọ ọ́ di àìmọ́, nínú èyí tí ẹ wí pé, tábìlì Olúwa di àìmọ́, àti èso rẹ̀, àní oúnjẹ rẹ̀ ní ohun ẹ̀gàn. Ẹ̀yin wí pẹ̀lú pé, wò ó, agara kí li èyí? Ẹ̀yin sì tì mú sí i, li Olúwa àwọn ọmọ ogun wí. Ẹ̀yin sì mú èyí tí ó ya, àti arọ, àti ọlọ́kùnrùn wá. Báyìí li ẹ̀yin mú ọrẹ wá. Èmi ó á gba èyí lọ́wọ́ yín, li Olúwa wí. Ṣùgbọ́n ìfibú ni fún ẹlẹ́tàn náà, tí ó ní akọ nínú ọ̀wọ́ ẹran rẹ̀, tí ó sì ṣe ìlérí tí ó sì fi ohun àbùkù rúbọ sí Olúwa. Nítorí ọba ńlá li èmi, ni Olúwa àwọn ọmọ ogun wí, ẹ̀rù sì li orúkọ mi láàrin àwọn kèfèrí. Malaki orí kejì. Ǹjẹ́ nísinsìnyí, ẹ̀yin àlùfáà, òfin yìí ni fún yín, bẹ́ẹ̀ ẹ̀yin kì yóò bá gbọ́, tí ẹ̀yin kì yóò bá fi sí àyà, láti fi ògo fún orúkọ mi, li Olúwa àwọn ọmọ ogun wí. Èmi ó sì rán ègún sí orí yín, èmi ó sì fi ìbùkún yín ré. Lóòótọ́, mo ti fi réná, nítorí pé ẹ̀yin kò fi sí ọkàn. Wò ó, èmi ó bà irúgbìn yín jẹ́, èmi ó sì fi ìgbẹ́rẹ́ yín lójú, àní ìgbẹ́ àṣẹ ọwọ́ yín wọ̀n nì. A ó sì kó yín lọ pẹ̀lú rẹ̀. Ẹ̀yin ó sì mọ̀ pé, èmi li ó ti rán òfin yìí sí yín, kí májẹ̀mú mi lè wà pẹ̀lú Léfì, li Olúwa àwọn ọmọ ogun wí. Májẹ̀mú mi ti ìyè ohun àlàáfíà wà pẹ̀lú rẹ̀. Mo sì fi wọ́n fún un, nítorí bíbẹ̀rù tí ó bẹ̀rù mi,
tí ẹ̀rù orúkọ mi sì bà á. Òfin òtítọ́ wà lé ẹnu rẹ̀, a kò sì rí ìwà búburú lé ètè rẹ̀. Ó bá mi rìn lé àlàáfíà àti lé òdodo, ó sì yí ọ̀pọ̀lọpọ̀ kúrò nínú ìwà búburú. Nítorí ètè àlùfáà ìbá máa pa ìmọ̀mọ́, kí wọn kí ó sì máa wá òfin lé ẹnu rẹ̀. Nítorí ó ń ṣe Olúwa àwọn ọmọ ogun lé òun ṣe. Ṣùgbọ́n ẹ̀yin ti yapa kúrò lé ọ̀nà náà. Ẹ̀yin ti mú ọ̀pọ̀lọpọ̀ kọsẹ̀ nínú òfin. Ẹ̀yin ti ba májẹ̀mú Léfì jẹ́, lé Olúwa àwọn ọmọ ogun wí. Nítorí náà lé èmi pẹ̀lú ṣe sọ yín di ẹ̀gàn àti ẹni àìkàsí níwájú gbogbo èèyàn, níwọ̀n bí ẹ̀yin kò ti pa ọ̀nà mi mọ́, tí ẹ̀yin sì ti ń ṣe ojúsàájú nínú òfin. Àìṣòótọ́ àwọn èèyàn sí Ọlọ́run. Baba kan náà kí gbogbo wa a ní. Ọlọ́run kan náà kó a dá wa bí. Nítorí kí lè àwa ṣe hùwà àrékérekè olúkúlùkù sí arákùnrin rẹ̀, nípa sísọ májẹ̀mú àwọn baba wa di aláìmọ́. Júdà ti hùwà àrékérekè, a sì ti hùwà ìríra ní Ísírẹ́lì àti ní Jerúsálẹ́mù. Nítorí Júdà ti sọ ìwà mímọ́ Olúwa di àìmọ́, èyí tí ó fẹ́, ó sì ti gbé ọmọbìnrin Ọlọ́run àjèjì ní ìyàwó. Olúwa yóò ké ọkùnrin náà tí ó ṣe èyí kúrò, olùkọ́ àti ẹni tí à ń kọ́, kúrò nínú àgọ́ Jákọ́bù wọn nì, àti ẹni tí ń rúbọ ọrẹ sí Olúwa àwọn ọmọ ogun. Èyí ni ẹ̀yin sì tún ṣe. Ẹ̀yin ń fi omijé àti ẹkún àti igbe bo pẹpẹ Olúwa mọ́lẹ̀, tó bẹ́ẹ̀ tí òun kò sì fi ka ọrẹ yín sí mọ́, tàbí kí ó fi inú dídùn gba nǹkan lọ́wọ́ yín. Ṣùgbọ́n ẹ̀yin wí pé, nítorí kíni? Nítorí Olúwa ti ṣe ẹlẹ́rìí láàrin ìwọ àti láàrin aya èwe rẹ, ẹni tí ìwọ ti hùwà ẹ̀tàn sí. Bẹ́ẹ̀ li ẹgbẹ́ rẹ̀ lé òun ṣàìṣe, àti aya májẹ̀mú rẹ, òun kò wá ti ṣe ọ̀kan. Bẹ́ẹ̀ li òun ní ìyókù ẹ̀mí. Ẹ sì ti jẹ́ ọ̀kan, kí òun bá lè wá irú ọmọ bíi ti Ọlọ́run. Nítorí náà ẹ tọ́jú ẹ̀mí yín, ẹ má sì jẹ́ kí ẹnikẹ́ni hùwà ẹ̀tàn sí aya èwe rẹ̀. Nítorí Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí pé, òun kórìíra ìkọ̀sílẹ̀. Ẹnìkan fi ìwà ipá bo aṣọ rẹ̀ mọ́lẹ̀, lé Olúwa àwọn ọmọ ogun wí. Nítorí náà ẹ ṣọ́ ẹ̀mí yín, kí ẹ sì má ṣe hùwà ẹ̀tàn. Ọjọ́ ìdájọ́ súnmọ́lé. Ẹ̀yin ti fi ọ̀rọ̀ yín dá Olúwa lé agara. Ṣùgbọ́n ẹ̀yin wí pé, nínú kí ni àwa fi dá a lágara? Nígbà tí ẹ̀yin wí pé, olúkúlùkù ẹni tí í ṣe ibi, rere ni níwájú Olúwa, inú rẹ̀ sì dùn sí wọn. Tàbí, níbo ni Ọlọ́run ìdájọ́ gbé wà? Málákì, orí 3. Kíyèsí, èmi ó rán oníṣẹ́ mi, yóò sì tún ọ̀nà ṣe níwájú mi, àti Olúwa tí ẹ̀yin ń wá yóò délé òjijì sí tẹ́ḿpìlì rẹ̀, àní oníṣẹ́ májẹ̀mú náà tí inú yín dùn sí. Kíyèsí, ó ń bọ̀ wá, lé Olúwa àwọn ọmọ ogun wí. Ṣùgbọ́n ta ló lè gba ọjọ́ wíwá rẹ̀? Ta ni yóò sì dúró nígbà tí ó bá fi ara hàn? Nítorí òun dàbí iná ẹni tí ń da fàdákà, àti bí ọṣẹ afọṣọ. Òun sì jókòó bí ẹni tí ń yọ́, tí ó sì ń da fàdákà. Yóò sì ṣe àwọn ọmọ Léfì mọ́. Yóò sì yọ wọn bí wúrà, òun fàdákà, kí wọn kí ó lè mú ọrẹ òdodo wá fún Olúwa. Nígbà náà ni ọrẹ Júdà àti ti Jerúsálẹ́mù yóò wu Olúwa, gẹ́gẹ́ bí ti ọjọ́ ìgbàanì, àti gẹ́gẹ́ bí ọdún àtijọ́. Èmi ó sì súnmọ́ yín fún ìdájọ́. Èmi ó sì ṣe ẹlẹ́rìí yíyára sí àwọn oṣó, àti sí àwọn panṣágà, àti sí àwọn abúra èké, àti àwọn tí ó ní alágbàṣe lára nínú ọ̀yà rẹ̀, àti opó, àti aláìní baba, àti ẹni tí ó ń rẹ́ àlejò jẹ, tí wọn kò sì bẹ̀rù mi, lé Olúwa àwọn ọmọ ogun wí. Sísan ìdámẹ́wàá. Nítorí èmi ni Olúwa,
èmi kò yí padà. Nítorí náà ni a kò ṣe run ẹ̀yin ọmọ Jákọ́bù. Láti ọjọ́ àwọn baba yín wá lé ẹ̀yin tilẹ̀ ti yapa kúrò ní ìlànà mi, tí ẹ kò sì pa wọ́n mọ́. Ẹ yí padà sí ọ̀dọ̀ mi, èmi ó sì yí padà sí ọ̀dọ̀ yín, lé Olúwa àwọn ọmọ ogun wí. Ṣùgbọ́n ẹ̀yin wí pé, nípa báwo li àwa ó yí padà? Èèyàn yóò ha ja Ọlọ́run lé olè? Ṣùgbọ́n ẹ̀yin ṣá ti jà mí lé olè. Ṣùgbọ́n ẹ̀yin wí pé, nípa báwo li àwa fi jà ọ́ lé olè? Nípa ìdámẹ́wàá àti ọrẹ. Rírẹ́ li a ó fi yín ré, nítorí ẹ̀yin ti jà mí lé olè. Àní gbogbo orílẹ̀-èdè yìí, ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé ìṣúra, kí oúnjẹ bá lè wà ní ilé mi. Ẹ sì fi èyí dán mi wò nísinsìnyí, bí èmi kì yóò bá ṣí àwọn fèrèsé ọ̀run fún yín, kí n sì tú ìbùkún jáde fún yín, tó bẹ́ẹ̀ tí kì yóò sí àyè láti gbà á. Èmi ó sì bá ajẹnirun wí nítorí yín, òun kì yóò run èso ilẹ̀ yín, bẹ́ẹ̀ ni àjàrà yín kì yóò rẹ̀ dànù, lé Olúwa àwọn ọmọ ogun wí. Gbogbo orílẹ̀-èdè ni yóò sì pè yín ní alábùkún fún, nítorí ẹ̀yin ó jẹ́ ilẹ̀ tí ó wuni, lé Olúwa àwọn ọmọ ogun wí. Ìlérí àánú tí Ọlọ́run ṣe, ọ̀rọ̀ yín ti jẹ́ líle sí mi, ní Olúwa àwọn ọmọ ogun wí. Ṣùgbọ́n ẹ̀yin wí pé, ọ̀rọ̀ kí lè àwa sọ sí ọ? Ẹ̀yin ti wí pé, asán ni láti sin Ọlọ́run, àǹfààní kí ni ó sì wà tí àwa ti pa ìlànà rẹ̀ mọ́, tí àwa sì ti rìn ní ìgbàwẹ̀ níwájú Olúwa àwọn ọmọ ogun. Ṣùgbọ́n nísinsìnyí, àwa pe agbéraga lé alábùkún fún. Lóòótọ́, àwọn tí ó ń hùwà búburú pọ̀ sí i. Lóòótọ́, àwọn tí ó ń dán Olúwa wò lé a dá sí. Nígbà náà ni àwọn tí ó bẹ̀rù Olúwa ń bá ara wọn sọ̀rọ̀ nígbàkúùgbà. Olúwa sì tẹ́tí sí i, ó sì gbọ́. A sì kọ ìwé ìrántí kan níwájú rẹ̀ fún àwọn tí ó bẹ̀rù Olúwa, tí wọ́n sì ń ṣe àṣàrò orúkọ rẹ̀. Wọn ó sì jẹ́ tèmi ní ìní kan, lé Olúwa àwọn ọmọ ogun wí. Lé ọjọ́ náà tí èmi ó dá, èmi ó sì dá wọn sí gẹ́gẹ́ bí èèyàn ti máa ń dá ọmọ rẹ̀ sí tí ó ń sìn. Nígbà náà ni ẹ̀yin ó yí padà, ẹ ó sì mọ ìyàtọ̀ láàrin olódodo àti ẹni búburú, láàrin ẹni tí ń sin Ọlọ́run àti ẹni tí kò sìn ín. Malaki orí 4. Ọjọ́ Olúwa ń bọ̀. Sáà kíyèsí, ọjọ́ náà ń bọ̀, tí yóò máa jó bí iná ìléru, àti gbogbo àwọn agbéraga, àti gbogbo àwọn olùṣe búburú yóò dàbí àkékù koríko. Ọjọ́ náà tí ń bọ̀ yóò sì jó wọn run, lé Olúwa àwọn ọmọ ogun wí, tí kì yóò fi kù gbòǹgbò tàbí ẹ̀ka fún wọn. Ṣùgbọ́n oòrùn òdodo yóò là, tí ohun ti ìmúláradá ní ìyẹ́ apá rẹ̀, fún ẹ̀yin tí ó bẹ̀rù orúkọ mi. Ẹ̀yin ó sì jáde lọ, ẹ̀yin ó sì máa dàgbà bí àwọn ẹgbọrọ màálù inú agbo. Ẹ̀yin ó sì tẹ àwọn èèyàn búburú mọ́lẹ̀, nítorí wọn ó já sí eérú lábẹ́ àtẹ́lẹsẹ̀ yín. Lé ọjọ́ náà tí èmi ó dá, lé Olúwa àwọn ọmọ ogun wí. Ẹ rántí òfin Mósè ìránṣẹ́ mi, èyí tí mo pa lé àṣẹ fún un ní Hórébù fún gbogbo Ísírẹ́lì, pẹ̀lú àṣẹ àti ìdájọ́ wọn nì. Wò ó, èmi ó rán wòlíì Èlíjà sí yín, kí ọjọ́ ńláńlá Olúwa àti ọjọ́ tí ó lé ẹ̀rù tó dé. Yóò sì pa ọkàn àwọn baba dà sí ti àwọn ọmọ, àti ọkàn àwọn ọmọ sí ti àwọn baba wọn, kí èmi kí ó má bàa wá fi ayé gégùn.